Orin Dafidi orí 100. Fi etí sí ni, olùṣọ́ àgùntàn Ísírẹ́lì, ìwọ tí ó ń da Jósẹ́fù bí ọ̀wọ́ ẹran, ìwọ tí ó jókòó láàrin àwọn kérúbù tan ìmọ́lẹ̀ jáde. Níwájú Éfrémù àti Bẹ́ńjámínì àti Mánásè, ru ipá rẹ sókè kí o sì wá fún ìgbàlà wa. Tún wa yí padà Ọlọ́run, kí o sì mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ó ti bínú pẹ́ tó sí àdúrà àwọn ènìyàn rẹ. Ìwọ fi oúnjẹ omijé bọ́ wọn, ìwọ sì fún wọn lé omijé mu lé ọ̀pọ̀lọpọ̀. Ìwọ sọ wá di ìjà fún àwọn aládùúgbò wa, àwọn ọ̀tá wa sì ń rẹ́rìn nínú ara wọn. Tún wa yí padà Ọlọ́run àwọn ọmọ ogun, kí o sì mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là. Ìwọ ti mú àjàrà kan jáde ti Íjíbítì wá, ìwọ ti ti àwọn kèfèrí jáde, ìwọ sì gbìn. Ìwọ ṣe ààyè sílẹ̀ fún, ìwọ sì mú ta gbòǹgbò jinlẹ̀, ó sì kún ilẹ̀ náà. A fi òjìji rẹ̀ bo àwọn òkè mọ́lẹ̀, àti ẹ̀ka rẹ̀ dàbí igi kédárì Ọlọ́run. Ó yọ ẹ̀ka rẹ̀ sínú òkun, àti ọwọ́ rẹ̀ sí odò ńlá nì. Èéṣe tí ìwọ a fi ya ọgbà rẹ̀ bẹ́ẹ̀, tí gbogbo àwọn ẹni tí ń kọjá lọ lé ọ̀nà ń ká a? Ìmàdò láti inú igbó wa ń bá a jẹ, àti ẹranko ìgbẹ́ ń jẹ ẹ̀rùn. Yípadà àwa ń bẹ̀ ọ́, Ọlọ́run àwọn ọmọ ogun. Wólẹ̀ láti ọ̀run wá kí o sì wò, kí o sì bẹ̀ àjàrà yìí wò, àti àgbàlá àjàrà tí ọwọ́ ọ̀tún rẹ ti gbìn, àti ẹ̀ka tí ìwọ ti múlẹ̀ fún ara rẹ. Ó jóná, a ké e lulẹ̀, wọ́n ṣègbé nípa ìbáwí ojú rẹ. Jẹ́ kí ọwọ́ rẹ kí ó wà lára ọkùnrin ọwọ́ ọ̀tún rẹ nì, lára ọmọ ènìyàn tí ìwọ ti múlẹ̀ fún ara rẹ. Bẹ́ẹ̀ ni àwa kì yóò padà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Mú wa yè, àwa ó sì máa pe orúkọ rẹ. Tún wa yí padà Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mú ojú rẹ tan ìmọ́lẹ̀, a ó sì gbà wá là.